32. In Psalm 132, verse 18. Psalm 132, verse 18. I bet my gun. I'm all tired, need me feet to do. More work, bad daddy. More Baba Sukutu can be near like. More was in Sally. Toba say, Fila, Betty, I done here, Fernand. Tabby gobby. Was a kidney, wo file toba se gele ni ama we amo ta re ni mi o fi itiju wo e ri pe mo ma ngbe itiju wo yan nti olorun wa so nsin ni pe itiju yi se fun wo bi omo olorun amo ta re la o fi itiju wo o tun ku ru e olorun se fun se na kerubu ah you know ni mo fi so pe ona meta la o gbe adu anye gba on a metas meteta ile ma je kasusu praise the lord kodamelun sugbo gboro gbadu ape ni gbogbo ojo aye re o ba won forun ka so itiju sugba ipa adu anikan kuka iru e lolorun se fun se na kerubu e ma gbo e ma se na kerubu oba si ni gbere buruku ti o a ma bi o ti ri agbara buruku ti e to ti se gbogbo awon orilede to ti gbe awon orisa awon juna ai ni sigidi re ba seri ete lo lo nfa lo we lodo ke mo ni sigidi re se yi lo ba koju lo ba wa koju esikayo oba juda o si fan gbogbo enu e pata o ha gbogbo le to pe olorun yo gbe aso itiju wo ta mi gbogbo en to ni oun la so etiju on fe fi wo mi lorun so pe so etiju fun ara re chronica kejori 32:21 mi gbo yin o oluwa siran angel kan pa gbogbo awon alagbara ogun ati asaju pa logun ni ba Syria etun gbolo yen so be ni o fi o fe doju ti esikaya o fe gbogbo orilede aye ma ri ohun bi alagbara to gaju fe ki awon yen ma so fun esikaya pe ko wa tan die where is your God gbogbo ota to lohun o jeun o bere olorun re lowo e olorun yo wo laso itiju se bayin ma so pe eyin ni olorun alaye ni olorun gbogbo e pata olorun si mu ki o pada ni itiju to olorun niye suba ki olorun to da itiju pada sori se na kerubu ko to wo iso itiju to ran le fun esikaya e je aworu eni te esikaya na je lowo olorun ni mo so wi pe ipa adua nikan o ka sugba ki enikan ni mo ro pe o nti dagba koja re o ki enikan to le so pe o dagba koje eje ajo keko lale ka jo gbadua ko si enikan satani o du lati ki aso itiju bo orun e eni ti o fi lowo lati ran aso irisorun joso lori alufa hallelujah so pe yo da fun mi now ilede olorun fun awon omo re ni Esther 54 verse 4 odidi wakati kan o to mi lo fun ilere olorun pe mi ni wa so itiju pe a o ni fi itiju wo mi ti mo ba lo sinu awon sebere to fun ani ilere olorun pe itiju ki se ti wa be Esther 54 be Esther 45 Esther 49 e o ri pe wakati kan gan ta ni o le to ni mo so pe mo fe se lori ile emi olorun fi si mi ni igbaya boya ki n sise lori e fun igba bi meta igba melo igba meta o si le ba ara won mu hallelujah tori emi olorun je ki ma awon ona teyan gba ba ara re nu tiju e gba mi dada okan nu ti mo ma to ye mi ni wi pe awon ota ma mo fe ma fi ogun itiju sinu aye niyan hallelujah ogun ti won ma pe amu oni fi se nkan kan ogun ti o ma doju ti ngbangba la fi si inu aye iru ana nsana keru fe se nsin yi ngbo de fe se nsin
ngbati eska yo si baje lowo olorun e lo ba yi se na kerubu ni e gbo kini Isaiah 54 so maberu kini ani kini a wi fun mi nbe na oni maberu tori ti so pe oju oni ti mi gbogbo nkan to ba da wole to ba ti ba ife olorun mu oju oni ti o en to ba loju oti o o loju oti se ri kanu ti mo fa ni ipa adua oran re mo nsoro mo benin kan fun yin church wa lo mi ni odun die seyin dadi e gbadua fun mi o mama mi ku mo fe soku mama mi o mo ni ya beji ya beji ni po so omojo mo ko yin leko pe teyin ba fe se inawo papa to ba je mo inawo oku kokoro ra kan yan lo je bise o nto ku ba ba lo wo eyan mo ni ko si nta ngba nbe mo ni nte gbese to je mama re ni nto fun gba ti o wa laye so ri to ba ti ku to lo n ba ti se te ti ri bo si ati aso te fi sin iyoku owo ri a se nje mi lego ni e sa ba ngbadua tori ona waji Obi atin lo soku jina ko lo nsa ba wa lo ko ba wa bo ka lasiri o si bo ibe ara tin fu mi nu npo tin di ki lasiri o bo we mo sa ti ko yin ni a ba lo hallelujah ku ti eda mi hallelujah ni mo fi so pe ipa adua ni kan ora keyan mo ko mo wo aso itiju ipa adua ni ko se ki o ka o ipa adua ni ko ka o ko mo ni ye asigba adua yen no ki soro adua ni kan hallelujah pastor yo ti ma rerin ni better ni se pe baba tun ran ti oro ya beji loni aso ti lo gba won ma lu lowo fulani o ti gba won elu olorun tun wa si ona lu won tun jin 3,000 ni a pe oko alo atabo tawon yen wa lolo mi ba pe ra won pe e wa kilasi fun ya tin ewu e ja dawo jo fun nta be wa fi 3,000 wo oko lasan elo la wa fun lo de gan e na si mo pe aya wa ti won ba dawo de 500 naira ni 500 naira mani lori amala meji ateran meji ati pure water kan elomi tore yo tun mu obe nikan obe kan yo ni otun yo da ma ti e lori elo na ni ba fo de nara na alelu igban wa lo ba ya beji kala nbo wa si ilu yin hun ka ma fi ngba lo ba ni ta ni reti yin tele eyin wo ta ni duro de ti yin tele eyin akosi biru ta ni reti yin tele awon egbe un be ni nita ti won wa won binu o lo ba gbe ma lu lo ati gbogbo e asa won egbe to gbekele na asi nta won ara church ise na na o si na na ba ko ran pe e wa ona ti jinju e ja fun ngbo mo loku ba de a fun ni nto ye a fun baba n fi 3,000 lasan wo ko lo ni oba re ye won lo ba wa so mo lu ti ku ndi kin mo wi o wa nya ngbo ri jo kerin to de emi ka do lo mi njo ni daji pade ti won mo se Tuesday n ba bere se ke titi bi na wo ku de ni won le n to ti sa lo money ni wi pe ngba ti o de won a mentor fun fulani pe en to gba won imolu lo re ti de nye wa de lo wa ni ki o wa tan ye pe ko ni suru fo pe ohun oko wo wale ki won mo ba ja owo mo ni ki yen pada wa ni aro ojo keji ngbodo wa go merin fere fe ndaji piu mo si ti gbadu akoju omo ti fun sugba se mo so finish pe ipa adua ni ko si kini ko ka se soju o ti ti leyan ba hun
Top one claim or along Polu at a corner and call you call me Timmy. Allow my son Pemos or Bell, not a call Juni, Tam or Mammy. At a cock and can to back bag, but O Juni Shakini, Coniti, Mo, we bear no tar or mini, so boat you Koda Koda ye. Nimo Seniki sorrow at Duaneco. Be out a banner sweet, you left when you get any for our arre also. Go Juni, no, no, he go about donor or lono near that. In Tomuki Senakarupu was a tijure to run le. Could you pay a Sekayan Benino? Or all long, Alleluia. Must you bear down? Must you bear down? A white boy lay at fellow one Adam. I want La Koda can what your mother man La Koda. Tio Tamaro, we pay. I won't fi doju ti tabi I won't fi doju ti igbagbo e dada se wa ru omo olodun to ba ma nto gba yo wa mo pe nti ota npe ti en ro pe yo ja si tiju fo yen e pe kin beli ni yo ja si ni if yen ni oro lon sin yi ogun bibeli ni yo ja si e ma gbo ile se ro pe oju ti ni ma dogbon ti mari ati mata die die se ri iku lasaru ko ni nti won loju o on ti omo ti won loju si ni pe igba lasaru saisan oju awon eniyan ju ti awon gba jesu gbo ni an si gbe un se de pe wa ba wa lo si ilu bi ti jesu oluwa wa e so fun pe ara lasaru ore re to feran e wo ni ti an lo tori kini an se lo ede ye ki baba le ma sare bo e wi fun pe ara lasaru ore re to feran ko ya mo re ti pe jesu o se kini yo ma sa in kan meji lo mu itiju ba won lo fe mu itiju wa ti ba so mo olodun to ti ni eko e wo egbo mi sama lo po nkan te yin pe ni itiju elomi a ni ohun wa church mo ohun lo church mo tori pe ogun to n gbe lo church lati bi ogun to ti wa church ogun yen ose ni oba ma paro so siki alogun ose alelu ila koja ti olorun ti seto wi pe ota fe fi doju ti o ni ogo si lo nwo je ki ko yori si e je awo lo to bi eniyan awon se wa padade e ma gba o itiju akoko jesu otele won wa abotele awon se wa ni adodo oluko ni o won wa da o ni ka so mi pe aisan na ki se si iku o sugbon sorun jesu laisan yi se si ngba ti o fi di irole ojo osaru ba se ke lo se mari ati ma to tun wa bi awon ti an lo pe abe egbo nti alelu ikeji en ti an ni o le ku ti jesu ni o le ku o ti ku o tun wa ku ki sana ki se jeta nipo pejo merin to ti ku ti an ti si ni baba wa nbo o se ki ni wa nbo bibeli ni ngba ti gbo pe jesu de o dide bi ti tin sofo o lo pade e o kunle ha awon omo olon gidi oluko ni iba se po nbe ni yi ni lasaru iba ti ku ka lo wa nbi ni ha ona wo nku o gba ti o fi gbe lasaru lo mari asibe mata se be ase wa seyinbo nbo le gbe tesi wa lo wo Jesu wa teni ade boji o wa ni wo gbe okuta ku lenu boji ah oluko ni e ma ja gbe okuta o ti run nisisin yi so awon ju ti wa nsoro kan e pe kini e wi okunrin yi tun se ti afoju riran ti odi soro ti aro na ru so le se sa so le se sa ken to ti ku lati jerin omo ku mo so le se sa ko si dan lohun bo le se bi o le se enu e na se gidi wo e wa fo lohun le ba so pe igbo lohun laaye nu aye so fun be so be ni be gbe pe so pe wa fo lohun laaye haleluya o ogun to lohun o doju ti mata ati maria kin lo yori si o
ohun ti ko ma mo ohun ti ko mo niyan ohun ti ko gbagbo ni pe ohun ko tori ko ma la koja to lo n fe daso itiju wo to ba je pe o to je ti Kristi to duro dada nu Kristi mo fi gbogbo owo Olorun gba ya pe ohun ti o yori si ni idi ni pe bibeli mi lo so be aka bibeli to so hallelujah won da mi lo mo e ma gbon ti beli so o so ti de so wa nbi ase ninu we wole Isaiah bi oluwa ti nbe gbogbo ojo aye re o ni mo nti je ti mo gbagbo mo gbagbe pe soro adura nikan Article Isaiah 54 ewa lo si 61:7 Isaiah 61:7 mi gbo re yayi ni po itiju yin o ti bibeli re nti so nkan kan isa ko meji kini ho hallelujah ku ti e da mi lo ni po itiju yin ta lo ni English Bible o King James Isaiah 61:7 They shall rejoice in thy what? Hallelujah. Magbo. So today, magbo. Dipo itiju yin. E o ni ilopo meji ipin. Ohun ini ati dipo idamu. Mo yo ninu ipin won. Nitori na mo ni ilopo meji ni ile won ayo aini pe ekun yo je dipo kini yen kini bibeli yo je ilopo yi ilopo melo o ma njiyan abe mo jo njiyan mo jo hallelujah dipo itiju so pe mo ni ilopo meji ayo eto olorun niyan dipo itiju Maria ati Martha nsin ogo yen wa di ilopo meji tori ko won man ti an se won man ti an gba e gbo mi daada igba ti baba David nso tele nipa ijiya ti itiju ti aye ro pon o fi wo Kristi ni Psalm 69:7-9 be ni Psalm 69:7-9 ohun ti Jesu ola koja ngba yen ti o da bi tiju fun sugba asen wa asen bo o yori si ogo mbo wi ehn mo gba yin nitori pe tori tire ni mo se nru egan mi gba itiju nitori tire mo se nru egan itiju ti bo mi ni oju mo di ajiji si awa iyen nso nipa ipo ti Kristi yo wa nigba to nru ese ati egan gbogbo aye sugba nigba ti Jesu pari ise yen itiju e ba tun te si waju iyen yori si oko kan ninu aye e loni to nri bi itiju mo fi owo e magbaya pe yo di ogo iloko meji boya ara ne kan bi ti en ti gbe aso itiju wo ti a ti fogo adoju sinu aye e o lo n bi lale pelu ogun yen amen dada ona je o afẹ lo gbadua apostle Paul awon ti won da olorun ma egbon wa so ni 2 Timothy 1:12 oni mo men ti mo gbagbo nitori nkan wo ni mo se nji ya nkan won yi sugbo oju ko ti me eka
Second Timothy 1:12. Nitori ije ti emi se nji ya nkan wonyi. Kilo ni o sele sohun. E ma gbagbe o, e gan benu aye Paul. Awon nkan to le mu itiju bayi niyan, ipo irele. Tori te ba ma ipo Paul tele te wa wo ko to wa nsin ni patara, bi igba ti an janyan la to ke bo si ile ni. Sugba kilo wi oju oti mi. Yes. Oju ko ti mi moment ti mo gbagbo o da mi loju pe hallelujah. So awon Christianity ti an mo ti an gba ko si ipo kankan ti won wa ti won je ki oju ti won mo ma nso mama kan fun yin enu okan nu baba ni mo ti gbo story e won ni mo yi dara pupo nu tan pe ni evangelism. Sugba fun opolopo odun Jesu o fun lomo o de good gan evangelism ko senti o le wole to lati wa Jesu fun to ba dodo alaji yen njo yen to ki e pelu re alaji e kuro le oro ti mo tin ba so na mo to wa fun iyen ni ogbenu eda ke ati ese nwo lajo iwo ti an wo lawo sun ko to nwo re ni awo re ni ibaje gbogbo n to ni Jesu re je yen na lo je o ya gan lati yo odun yi. Hallelujah. Ah baba ti an mama yen ni lo ba bu serin pe e ma wa laji awon te mo ba so mo koja ati e ko re so onisegun wo ra re sana e dan e doyun mo kale e doyun mo e ni ma so nti igba to wu Jesu temi lo da mi lohun si ko dan lohun lo to lati jo so gbogbo wu o da mi ina wa da to ti do lo ara e doyun mo ni mama yo pari ko mu osu yen je hallelujah so bo to ba je won Jesu ni se nkan kan to rekun lo bu si ki mo ni Jesu ni se ka se nkan kan ma sun kun ni lo ba ma rin lo le lo ba ma rin lo le hallelujah ni Paul se wi pe nitori nkan we ti emi se njiya nkan won yi sugbo oju ko ti mi nitori mo mene ti mo gbagbo ki a to lo gbadua Isaiah 49:23 Isaiah 49 introduction mo si se lowo mi ti denu bi tan lo sugba n lo gbadua 49:23 yes. Ai ni won mata ni ba fun awon ti an gan ti an owo le to won si lai kuro ese re yes won ma pe mi ni oluwa mi gbagbo lo yen julai lai yo yori si lopo meji ayo ni bi atika ni esa 61:7 ye hallelujah. Ki wa ni ti mo fi so wi pe ki soro adua nikan awon igbe aye kan wa ti mo mu itiju ba Christiani ti a o ba ki sara satani ti mo wi pe aso itiju Christiani afi ti Christiani fun ara re ba lo ri aso yen bi to ngbe kosi to gbe wa re so ka wa mo ba wo aso itiju be ni mo fe ki soro adua nikan agbodo loye unti eyin egbon ti abakuku so le tes waju pupo abakuku ri tu e kan kai boya ko pe ilekan tan ibere fa 16 yen nikan soso abakuku ori keji ese ikenedinlogun mi gbo e ma gbo o awon en to lo ni oju oni ti bible wa so se pe itiju bo won dipo ogo e dide du ibi ta ti bere laaro la niyan kino mi itiju bo won dipo ogo e tun pe na kin gbo e ma lo humble e ba lo won kini lo sele se iya iwo na ka me kin gbo e ti ri abakuku ona malaki lohun lowa ona malaki ma si lo ngba bi si lawe ko kan tan o de be
Oji ra ba kuku 260 ah ti e gbo te ti mo bi abakuku wa e ti koja Isaiah ti koja Ezekiel ti koja Daniel ti koja Hosea oyoyoyoyoya ah ko wa tan bi o ki le wi itiju wa bo Israel dipo kini ibi ta tun lo gbadura re ki lo bi kulo le mu ki itiju bu omo olorun dipo ogo olorun se to fo me ki wa lo wa le mu ki itiju bu omo olorun iyen ni se ti an teso aju nu e la ro la amen to ba di soru Friday awon ota ro fo wa ara won gbe aso e ti an ran le fun o won si gbe wo fun ara won ku mo ni mo se e da kun si awon omo yi wa nbi ni aro la omo wo lo le ka eyan omo meje sare wa nbe yen eyin obi e na ro ni o eyin baba te ba te gba ni mo te dagba ni lele joko omo meji to le ka bibeli e wa to eyin le ma ti ji la aro la won obi le won le ni ju le nle ki an so pe ke to ma yan bo bi soja e bibeli lo hallelujah e ma gbo e ma gbo eh e du ba e ma gbo tan ma ife ka jade o eni ko gbe yinbo eni ko gbe yoruba hallelujah in to kan awon mo ni o se mo pe a kan sin won ni e joko ke ni gbo won fe so dada mi o ni pe la na mo ti ese bibeli ti a fi gbadu a mo ti toju esi bi hallelujah se ka kan ni sin yi awon t'olorun ti seleri fun wi pe oju oni ti won awon t'olorun ti le fun pe awon ni oju yo ti awon ni itiju wa bo nsin yi dipo ki lo fa ni mo se so le kan pe ki soro adua nikan oro ni loye oro olorun ati gbegbenu oro olorun ni ninu awon yen ni mo pari nto kan awon omo mo fe so meta nipa awon omo to le mu ki awon omo ki an mu itiju ba obi eyin omo yi ati gbogbo eyin to ku atan ti o si nbi e ni ya omo tin doju ti obi e mo se ba awon omo na o sa mi ni o so pe mi o ni ya omo tin doju ti obi re a pe ni so nipa awon omo kan tin doju ti hallelujah iru ama wo e ma gbo number 1 omo ti akobawi bibeli so pe omo ta babawi itiju ni yo da fo bi e ki mo wu omo ta babawi mi o se ma won orilede kan won ni ofin ti e gboro bo mo wi lodo otia we bo mo wi nbe hallelujah mo ibo mo wi sugba egba o ta ni oka yebo ati yoruba Proverbs 29:15 bibeli yen so pe omo ti obi ri oba bawi omo yen ni o wa di itiju yo wa doju ti awon obi nbo ba lo hu ati o yo hu nbo won mu lo e na ti ni John ni ofin Nigeria ti lo ofin yen ri ti enikan ba di gojale ti en ba ti gba mu nbo ba se daju e won ni won mu lo sile babe ke lo sikini ke lo pa si waju le baba re se mo pe nu baba ti are okan ma don ni ke lo se fun won doju ti an e ti ri aka the rod and reproof gives dog but the child the rod and reproof give wisdom but a child left to himself bring his mother to shame bring is mother to shame pasan ati ibawi fun ni ni ogbon pasan ati ibawi fun ni ni ogbon sugbon omo ti a ba jowo re fun ara re omo ta jowo fun e e ma tun me abawi e adoju ti iya re ki won ni yo se ni mo si so pe ki soro adua de tega ba fe wo so itiju o yi pa adua o se kini ipa adua ni ko ka
egbon ti beli so me nisin omo ta baba wi yo wa duju ti e to gbo mi o ni Proverbs 19:26 iye ni omo to ba nsika si baba e ni wa be lowo eyo ona wo lo ma le gba sika si baba re mo nbo nbe Proverbs 19:26 He that wastes father and chaseth away his mother is a son that causeth what? Shame and bringeth reproach. Oh, it do ati e ganiru omo anyo to mo anti oya omo ti o ba tabuku baba re to tabuku baba e ti o si le iya re jade to le ye jade ohun ni omo ti o mu itiju ati egan wa o je omo ti mu eyin omo se ngbon ti mo nka omo ti tabuku baba e omo ti ya re nba wi ti nda lohun omo ti ya re nba wi ti se ba se mama ni se ba se kini se o mu itiju ati egan ba awon obi re o ku kan be o omo ti ba nja baba ti ye lole owe 28:24 owe 28:24 omo ti ba nja baba ti ya re lole bo ti e pe mi na ti ja ya mi lole nigba temi omo si ni ki mo ni won o se a ma fi rerin ni iwo na ja ma re lole ri ni a kan wa mo bo se pe aya la ma ri ja lole mo serious ma bi ba ti ba be fi kun ma bi ti fowo re pa mo si owo ya la ma ri ji keke ye aha a fi ra ballu who so Robert his father or who so what Robert his father or his mother and said, it is not transgression. The same is the companion of a destroyer. This. Oh, yeah. And he can eat your bam jababa tabi yare loyoli. Tio si wipe ki ishe eshe. Oh, no, ni egbe akpanyonu. Ah, olo ne jama wa egbe akpanyonu. Eja fe yo kakukatu lo badua. Hallelujah. Omo to ba darapo me egbe buburu obi tori pe omo un ba awon ti o se rin ti ofun aso tiju lo ran o ki mo ni ran aso tiju ni omo to ba nko egbe kegbe bibele je ko ya pe yo mu itiju ba awon ti to bi ni mo se ni ki soro adua nikan oro kajo ye bibele wo ni Hallelujah. Amen. Owe 28:7. Whoso keepeth the law is a wise son, but he that is a companion of righteous men shameth his father. And he can eat your pa ofi moshe. Ologbon omo onike ti o pa ofin mo si ologbon omo ehe sugbon eni ti o se elegbe jegudu je eni to se to nkegbe jegudu ka jegudi gudi suku fi popopofu le ice cream tinrin elo ni baba si fun le o to lo gbogbo tin je suku yi o ojiwo re ni omo e gboro safunru eni be hallelujah amo obi kan be ti mo gbagbo po niye o ni ye omo odun to ye ko mo o je ko to ni phone gidi dani gbogbo phone to mo si need ngbo wa primary school ngbo phone gbo si wa ni GFS gbogbo phone to need ko ju phone ti church elo awa ju oko e tana so be ah omo ti benje school ti mu android phone wale tama ti esi nba rin
Oh, si bien le pas se ya ara ba be lo ra fun. Omo to ba kegbe, oya ka ati ka yo ba, yes. Eni keni ti o pa ofin mo mo se ologbon omo. O so ologbon omo. Sugbe eni ti o se elegbe jeguru jera. To ba yi wonu egbe jeguru jera. Ti baba re ni oju. Kin o ti baba re loju. Ese yo da fun e dagba. E ni do ma tiju. E jadi ti du. Aso itiju ki se temi. Ipele meta ni o ni, ipele kan susu la fe sise le lori. Ipele keji, kin lo fa ti ogo Israel fi di itiju won ibe yen la tin bere la aro la. Hallelujah. Mo fe kan yin obi gbadua. Ma joma mi o ya omo ti doju ti obi ka so to to omo mi ki mo ti ri omo to se pe bi o ti rogun idoju ti obi re he ni pe ri pe o je omo to olohun fun lopolo gbogbo pari orun ni igba ebun end of year wale oni ogba ti class ele ngbo wa nbe class mi mo ba tun ma end of year lorun tin bo oni ogba ibi ati ba wa ogun tin doju ti obi ejo omo ko lele yan. Hallelujah. A le yo adua po nbe sugba ki soro adua nikan today praise the Lord. Eso fe en to da ya torun titi ngo fi dodo re Jesu ma ja so itiju o ye mi ma ja so itiju o to si mi ma ja yo so it you see me in any form money at one point be made Josimus and B told him Christianity can bara and we teach you or can you met Johnny as your junior touch can warmer mess some in Bambi take yourself le bara and no it teach you ni mo fi so pe we was so it teach you ki soro adua nikan oro ka koko ye bibeli wo ni sugba gbadura bo se gbolo meta ta le gba lale ni ye o ni wo so itiju e ma gbagbe bi to bi adua yi mo ri ti an lele sugba wo ti ro pe aso ku nikan ni ma pariwo no mo ti ye bibeli mu mo mo oriruru iparo aso ti to wa mo wa kesi pe wa paro aso eye lorun eyan si aso itiju o. Can you move me? And you'll be a mora dua ye jo. A mora dua ye jo. Or can you know one jo Sunday? Look when you say, Daddy, how long am I jam? No say no. Only bata. This is in Lolo. In Kakasi Pataka, don't moko sari lolly. Could talk at Kato lolly and la daddy in Batti dealing with your boglar proof what you were here. Won ti ko gbo won ti yo plasma tv won ti ko phone awon olodun lo ti e mo bi an se mo bi to nfi olodun ba bere olodun ma je mo anu o mu ni o mo ti gbadura ki ma sese nso si laare nipa baba ko tan ma mi hallelujah ebi to tin gbadura ti e tin ja dogido gigi ni awon to wa nle keta si le ti na tin gbo gbi lara ngba iforo o to ti wole mi nbe ase bo se guru awon ile ipe won bo lo sa owo phone lo ko plasma tv to yo o ti gbe jule o ti wa fo face wole keta o to ti o ti ko gbogbo eru won jo ko ja o wa ja gate ti o gba jare lowo ba te ibi ti mo wa n sori ani ngba ti an lo prison boss to de be won ni so pe kin le pe afun te ti pa kaka ba n gboku e se mo n to sele se mo n to
emi o ma o disin mi ma emi idanya ma la lo ti mo ma la gbe yo to nkan afa ti ba nwa church mi o idanya ma mo ti re temi ati ejo pade ri tin adade e mo ya to da e ba dupo la jo gba n e woju eyan debi ti fi danya ha mo da wo ma tori pe mo ri olojo ojuma hallelujah mo lati jo omo wa kan mu oko abesona re wa ngba wa paro mo wo den boda wo mi dara bo se wo bi ti n ba ri olola nga do omo iwo lo ti so fun mi bi pe emi ni lagbaja mu wa si komoro pe daddy mo mi tete danya ma mi bo anya bi ase juwe to won da ma tori bi ba ti teri te mele kodurun bi eleyi mo n lo nu te lo mi lo do ri kodo si ni iwo lo winyun e jo sa me je gbadua ogun ti wo ni laso itiju e to da yi atoru o mo jo wo le to mi e pe jesu e gbadua oruko la jesu kisi ajira je nu awon ogun ti wo ni laso itiju ajira je mo jo wo le to mo jo ya sodo oruko jesu ti nasaret e ma mo bio ogun ti won ni laso itiju mo jo won le to mi edoko ebe olodumare edoko ebe olodumare egbadua egbadua ememimo gbadua jesu oluwa wa edoko egbadua elo mi a ma ba re nu itiju te won pe iwe lesi a de ba mi eyi si a to si mi e so fun olorun to do aye olorun mo fa nu re bi o ma jo to wo mi la so itiju e gba larun a oruko la jesu ajira je nu o ajira je nu o mo fi anu re bio mo fi anu re bio jesu mo fi anu re bio ajira je mo fi anu re bio ma jo to wo mi la so itiju jesu olugbara jesu olugbara jesu olugbara ma jo to wo mi la so itiju gbadua jesu oluwa wa oluwa tin fi dodo e ma ja so itiju o to sim in any form ma ja so itiju o se kini ma jo to sim e gbadua oruko la jesu ti nasareti aje raje mo bi o ma ja so itiju to sim titi won fi dodo re ma ja so itiju to si mi olorun ma jemu olorun ma jemu ma ja so itiju to si mi jesu ti nasaret ma ja yo wo mi la so itiju bu adua yi jesu kristi oluwa wa edako egbagbolun kan le meta en lo le niyan hallelujah eni oluwa fi jona fi aso itiju ti a tori imiran ba n fi jona lasale olorun ba n fi jona egbe mi sa ti a ba paro le mo yan pe a paro e mo yan itiju ni bi o ti e bo nbe eti to si gba lo o le gba bo mo nigba won be ri di oro pe a paro mo ni o ko ti baje jina hallelujah aso itiju ti aye tori imiran ma da pe o ma da pe o aso itiju ti ota tori imiran olorun da so egbaladua oruko la jesu kristi baba jesu bandana sodanda
dana swa so iti juti aye tori mena olorun ma jemu olorun ma jemu loruko jesu oluwa wa amen mi mo bo wa nbi laaro la o mo gbodo wa nbi laaro la mo mo fe fi awon obi kan han obi tin doju ti omo jo buruku ni ojo je fun satani o ti fokan David bale ma baba ba mi soro ma so ma baba mi soro ku si nkan kan ti o se fun o to ta ba wole to baba e lo baba mi kin lo de kin lo mo igbe ngba yin o ti se bayi fun yin ri se bayi fun yin ri o baba fa faida yo ni wo gan ni ti e kokko pa kin to pa David yo o de ti fokan David bale o ti fo gbe ya fun David baba mi opo ko le po David baba re fe pa mi ko fe ko mo ni ngba Jonathan de odo David bibeli ni o do Jonathan nitori pe baba re doju ti baba se kini eyin baba o sike baba ma ni o mo doju to ma re o e so be fun mi kin gba o se amata re nikan bi se nti mo ni owi lowi eja gbeyo kan si mo so fi pe ipade ti mi o yo gba mi ni igba meta ki n to ni ite lorun lori e igba melo a gba mi to gba meta ki n to lo so pe mo wa satisfy die lori e eyin obi adu ate gbari eyin omo na e gba fa mo obi yin hallelujah e ka 1 Samuel 20:32-33 kogun ese kan na ni mo kan fi 2 kun ni mo kan fi 32 yen kun ni 33 la fe lo 32:33 1 Samuel 20 yes Jonathan da Saul baba re lo o wi pe tori kin David o se ku ki lo se o ju esin lati fi pa omo e o wa mo pe o pinu lati David don't ti fokan e bale yes o fi bi ni de ko nbe onje ko je ni ijo keji osu na inu re baje gidigidi ehn baba re dojuti kene baba re si eyin baba ati mama olorun mo je dojutan ma mi on ti o iwa itiju ti o did ju san ma mi mo je hu eyin o me gbadua mo ja won obi mi o di obi ti dojuti e da ko ma fo keke mu hallelujah Jonathan ti dojuti Saul ti dojuti Jonathan bibe lo dojuti hallelujah aye da aye ma amo itijuti olohun ni je omo ru e awon to ti sele si ko lo nsa anu fun omo won gun ni le rin ladugo ma je dojuti olorun ma je obi mi o e pe jesu e gbadura uruko la jesu kisi aje raje mo pio o ma soro wa dua jesu oluwa wa e gbagbo lo nko oku e ka iwe ta fi bere Job uri kejo ese 22 Job uri kejo Esai 22. Itiju ni a fi wo awon ti bi e se gba na niyan. Olorun mo ko itiju o.
ko ma je ti awon to kodira mi mo ko lati wo so itiju ko je ti awon ti an gbero re fun mi e pe Jesu e gbadua es loro ma chema loro ma chema loro ma chema loruko Jesu loruko Jesu ah ajera jeu ajera jeu ajera jeu Jesu Oluwa wa mo wi loruko Jesu ogun adoju ti ni fi aye wa sile ba ba ri eni kan ninu wa to ti fowo kan ta ba ri eni kan ninu amo wa ti ogun adoju ti ni ti tawole mo so pe loruko Jesu ti fareti ogun adoju ti ni fi aye wa le baba mama titi kan awon omo wa titi Jesu oluwa o fi de a o le wo so itiju on ti a ko ni wipe awon ti o korira wa ni ohun o fi itiju wo bi oluwa ti n be ti emi re wa eni to ran so itiju le fun wa kian wo fora ogun ti ja kristiani ti fi di eni toju ti lawujo ko ni wole to wa be ni ko si awon omo wa o ni doju ti wa awo bi na a o ni doju tan ma wa eji ni mo wile kan si loruko Jesu ti Nazareti ogun yi elomi mo bi se de ma fi Juda han yin lola Juda kan bare nu eni Juda bare nu ke mo pe ninu ogun adoju adoju ti ni gbo lo batamari ayo ma re sepo eran ti mo mo wi loruko Jesu ti Nazareti gbogbo emi Jesu ton ko aso itiju jo ton la wa lo nfe fi wo eni to da aye ati orun ni mo be loruko Jesu ko ba wa lowa baba ogun adoju ti ni o ni wole to mama ogun adoju ti ni o ni wole to ko ni wole to emi na ko ni wole to aya mi ko ni wole tun ama wa gbogbo bi tan ma wa wa won ni gbe tiju wa ka wa mo ni eh mo de be ni role ejo Sunday mo wa gbo details won lo ni kan ran won na olopa en kan ran ja soja ni kan ran se si ya ti yawo e ma so bi oba ni properties fun o tori won o le ri omo me ma mo bo mo ti ohun to le mu ki an ri ilo eyin omo ni awon omo yin omo pe tan se ngba yen emi ti mo ngba pe ah ni te to mo ti na ba te gbogbo olopa ti pa ngba an ti o ku di okay kan family e lo gba lo ya ibo won wa si mo so state ti en gbe lo one won bi ti an ti wa won ti ko awon e won gboro ya won gboro ya moto tan gbe nbe won fe wa si bi bi won wa si ko ze trace abe about ni se ba rock or surprise bus le wa da du pe e te mu ni wo
wonder, what did they do you? What did they do you? Bi Oluwa ti nbe ti emi re wa. Ogbo itiju oni mo lero. Loruko Jesu ti Nazareti. Eyi to npe ni itiju nu aye re yi, ko di ogbo ilopo meji. Jesu Oluwa wa. Eba nfun Jesu e lu ya meta ati ogun la kan. Hallelujah. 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 Okay.